Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tí mo mú wá fún yín bóyá bí ètò tí mo ṣe lánàá tí mo ní ọ̀rọ̀ alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ pò ló ti fẹ́ mọ̀ tabó nílé ó ti fẹ́ mọ̀ tabálejò kódà ó ti fẹ́ mọ̀ dọ́dọ̀ jẹ́jẹ́ mojókòó mi nípa bí gómìnà Olúwaṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe kéde kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ọba sẹ́nitọ́ Ràṣídì Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba tí Aláàfin tìlú Ọ̀yọ́ sì sọ wípé èmi ò ní gbà o kò lè ṣeé ṣe tí kábíyèsí sì sọ wípé ilé ẹjọ́ ni ó bá ní tún pín ilé ẹjọ́ ni ó bá ní dá gbà tá a bá rojọ́ fún ilé ẹjọ́ tí ilé ẹjọ́ gbọ́ tẹnu oníwá tí ilé ẹjọ́ gbọ́ tẹnu ẹlẹ́yìn tó gbọ́ tọ̀tún tó gbọ́ tòsì pé ilé ẹjọ́ bá ní tún pín eléyìí ló wá ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n máa wo ọ̀rọ̀ yìí bí egbìnrin ọ̀tẹ̀ tó jẹ́ pé bá a ṣe ń pàkan nìkan rú bẹ́ẹ̀ làwọn míì ń wò wípé ìtàn ló ń túnra rẹ̀ kọ torí pé tí ń ṣẹlẹ̀ yìí ọ̀sẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bó ti wà tipẹ́ pé kìí ṣòní kìí ṣàná lára àwọn tí wọ́n ti ń fi èrò àti òye tí wọ́n sọwọ́ kódà a rí nínú àwọn ọba aládé nílẹ̀ Yorùbá táwọn náà ti ń sọ tiwọn ṣebí mo sọ fún yín mo mú wá lánàá pé kábíyèsí Olúgbọ́n torílé-gbọ́n náà ti sọ̀rọ̀ tí wọ́n ní àwọn faramọ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba bó ṣe dìjẹ́ kí n jẹ tí ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ sì fẹ́ bẹ̀rẹ̀ padà pé ó dùn máwọn nú bẹ́ẹ̀ la rí kábíyèsí Èṣèlú of Ìṣèlú ní ìpínlẹ̀ Ògùn kọ́hún táwọn náà ti sọ̀rọ̀ kí ni kábíyèsí Èṣèlú ti ìlú Ìṣèlú ní Yewa kí ni wọ́n sọ kí ni wọ́n wí nǹkan ni mo fẹ́ mú wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí kó lè bá yé wa. àwọn èèyàn náà ti fi èrò sọwọ́ tó pọ̀ o táyè bá gbà wá àmú wá gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́ wọn ni Èṣèlú of Ìṣèlú advises Aláàfin to avoid public confrontation with Oyo State government. The Èṣèlú of Ìṣèlú Kingdom, Ọba Akíntúndé Akínyẹmí, has advised the Aláàfin of Oyo, Ọba Abímbọ́lá Akeem Ọwádé, 1. To exercise restraint and avoid adopting a confrontational posture toward the Oyo State government, particularly through public statements in the media. The monarch, who is based in Yewa North local government area of Ogun State, cautioned that openly challenging government directives could attract serious consequences. He emphasized that state governments constitutionally retain the authority to install or depose traditional rulers found guilty of disobedience or insubordination to existing laws. Ọba Akínyẹmí noted that the decision by Governor Seyi Makinde to introduce a rotational chairmanship of the Oyo State Council of Obas and Chiefs is not unusual, stressing that similar arrangements exist in several states across Nigeria. In an open letter made available to journalists, the Èṣèlú described it as inappropriate for the Aláàfin to challenge the government decision on social media and in newspaper publications, especially shortly after the inauguration of the council, while also stating that he was not consulted, while acknowledging that the Ooni of Ife and the Aláàfin of Ọ̀yọ́ are widely regarded as overall head of the Yoruba race, and that the sanctity of their stool must be preserved. Ọba Akínyẹmí reminded all concerned that Nigeria is no longer in an era where traditional rulers serve as head of government. He advised the Aláàfin to withdraw the press release and refrain from further public commentary to avoid escalating tensions with the state governments. According to him, the era when the Aláàfin of Ọ̀yọ́ could lay claim to permanent chairmanship of the Oyo State of Obas has passed, noting that rotation of leadership within traditional councils is now a common governance practice across the country.
Eselu further warned that continued confrontation could have consequences, reiterating that governors and state executive council possess the legal powers to install and depose monarchs when necessary. He urged the Aláàfin to sheath his sword and avoid action that could threaten the reversed throne of Ọ̀yọ́, adding that advisers encouraging confrontation may not have the Aláàfin's best interests at heart. As someone who returned from Canada to ascend the throne, I sincerely want you to succeed and enjoy a peaceful reign. Your Imperial Majesty should distance yourself from bad advisers, Ọba Akinyemi stated. This development followed the inauguration on Thursday. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti ń fi èrò tí wọ́n ṣọwọ́ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Eselu ti ìlú Ìṣèlú yìí tí wọ́n sọ. Lára àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ lé láti rí àáfàá Ṣínà ọmọ Òṣogbo. Àáfàá Ṣínà ọmọ Òṣogbo ní ọlọ́pọlọ ní Ṣèyí Mákindé, ó sì mọ tó ń ṣe nípa bó ṣe bẹ̀rẹ̀ rotational system láàrin àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Azeez Oyèkánmi wọ́n ní a máa ṣe pé gbogbo wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe ni, wọ́n kàn fẹ́ dẹ́yẹ sí Aláàfin ni, Ọlọ́run kò sì ní fún wọn ṣe. Kẹ́hìndé Joseph àwọn ní ohun tí Aláàfin wí ni pé ọ̀rọ̀ tí gómìnà sọ pé òun ti ṣe àpérò tàbí ìjíròrò pẹ̀lú Aláàfin kó tó di pé wọ́n kéde Olúbàdàn gẹ́gẹ́ bí alága tàbí ètò tí wọ́n ṣe kò rí bẹ́ẹ̀ rárá. Ó ní wípé Mákindé àti ìjọba kò fìgbà kan jíròrò tàbí pe ìpàdé òun àti àwọn ọba yòókù papọ̀. Ìyẹn yàtọ̀ sí pé ó ní òun kò fara mọ́ sí bí wọ́n ti ṣe ohun tí wọ́n fẹ́ ṣe, àwọn ni wọ́n sì ń lo ipò agbára wọn lọ́wọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kẹ́hìndé Joseph nìyẹn. Peter Abioye wọ́n ní why not allow Aláàfin to start the new Obasi policy as chairman? Seyi as a governor just wanted to compensate Ladoja, being his political godfather, to become the new chairman under his depreciating administration. Gẹ́gẹ́ bí ọ̀yọ́ Peter Abioye nìyẹn. Basit Mọ́yàṣá wọ́n ní ǹjẹ́ Olúbàdàn lè fi ní joyè nílẹ̀ Yorùbá bí? Bí Olúbàdàn bí kò bá kéré nínú ọba ilẹ̀ Yorùbá. Àáfàá Ṣínà Ọládàrídé Kabir wọ́n ní ó ti pẹ́ tí ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ torí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ rotational system láàrin àwọn Aláàfin, láàrin àwọn ọba mẹ́ta nípínlẹ̀ Ọ̀yọ́, Aláàfin, Olúbàdàn, Ṣọ̀ún, tó sì jẹ́ pé Aláàfin ló kọ́kọ́ jẹ tí wọn ò gbà kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ débẹ̀ nígbà tí Aláàfin lo sáà rẹ̀ tán nígbà náà lọ́hùn, tí wọ́n fi da ìjókòó ìgbìmọ̀ lọ́balọ́ba rú nígbà náà nípínlẹ̀ Ọ̀yọ́. Ìtàn ni ó túnra rẹ̀ kọ. Ìdí nìyẹn tí gómìnà kò fi kọ́kọ́ jẹ́ kí Aláàfin tìlú Ọ̀yọ́ ṣe. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye ẹnìkan nìyẹn. Ẹlòmíì Akíndépò Ismail wọ́n ní gbogbo ẹ̀ ló máa níyànjú tó bá yá. Ọ̀rọ̀ ojùmí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba yìí. Gbájúbọ́lá Ọlọ́runṣọlá wọ́n ní I wonder why all this bracadabra. Governor Makinde did not implement a new law. It is been there since the splitting of Oyo State from then Oyo State. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìwòye àwọn èèyàn, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ń ṣọwọ́ sí wa tí a sì mú wá fún yín. Kí ni èrò àti ìwòye titi yín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí. A kà á, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Idris Enterprise, iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere, iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀jígẹ̀, iléeṣẹ́ tí wọ́n ní ìrírí àti òye
nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC. Bóyá ẹ̀yin fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀, ìyẹn business name, àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company, wọ́n ń ṣe nílé iṣẹ́ Ideals Enterprise. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ gba certificate TIN, ìyẹn tax identification number certificate, ẹ fẹ́ gbà á, iṣẹ́ wọn ni nílé iṣẹ́ Ideals Enterprise. Bákan náà, bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission CAC, kẹ́ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn onílé iṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀. Ẹ bá ilé iṣẹ́ Ideals Enterprise, ẹ bá wọn sọ̀rọ̀. Mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀ tí wọ́n ń gbéṣẹ́ fún wọn ò ní wọ́n ń kan sára tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn. Ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀. Àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá yín ṣe òní yóò jáde. Bóyá ìforúkọsílẹ̀ ilé iṣẹ́ ni àbí ti NGO, ìyẹn non-governmental organization, tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification, wọ́n ń ṣe nílé iṣẹ́ Ideals Enterprise. Bákan náà, bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods, ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì, ẹ wá ń wá ọ̀nà àbáyọ, ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè mọ láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèrè, ìyẹn export license, ilé iṣẹ́ Ideals Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò. Bákan náà, ilé iṣẹ́ Ideals Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte láì ní fi àsìkò ṣòfò tí kò sì ní ná yín ní wàhálà kankan. Nítorí wá jẹ́ kó rọrùn ni wípé kò síbi tẹ́ ẹ̀ ti lè bá wọn dòwò pọ̀. Ìlú wo lẹ̀yin wà, orílẹ̀-èdè wo lẹ̀yin wà, ẹ̀yin ẹ kàn pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn. Mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 09037690638. ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 09037690638. òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideals Enterprise. ẹ pè wọ́n lónìí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ideals Enterprise ní ẹ̀kan sí o. Registration ilé iṣẹ́ àti mọ́tò báwo lẹ ṣe fẹ́ sí? Ideals Enterprise àwọn ní bàbá. Ideals Enterprise ilé iṣẹ́ tó láàmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Ideals Enterprise ilé iṣẹ́ tó mójúlẹ̀jà nípa bá a ṣe bá ní forúkọ ilé iṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC àti Small and Medium Scale Enterprise láàrin àsìkò péréte bíbánigba tax identification number TIN láì múnira lọ́wọ́. iléeṣẹ́ Ideals Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà international passport láàrin àsìkò péréte láìsí làálàá. gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. gbogbo àwọn tí wọ́n bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sára. nítorí owó wọn ò gara, wọn kì í fi àsìkò ṣòfò. ìrọ̀rùn níṣẹ́ wọn. níléeṣẹ́ Ideals Enterprise gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára Facebook Ideals Enterprise, TikTok Ideals Enterprise, Instagram Ideals Enterprise. ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp 0903-769-0638 lẹ́ẹ̀kan sí 0903-769-0638. Ideals Enterprise iṣẹ́ wọn fi ni lọ́kàn balẹ̀.